Ajagunmalè Olúwo àkọ́dá ayé. Ajagunmalè Olúwo. Ajagunmalè Olúwo àkọ́dá ayé. Ajagunmalè Olúwo àjíkí o. Ìbà fọ́lọ́run o Èdùmàrè. Ajagunmalè Olúwo àkọ́dá ayé. Ajagunmalè Olúwo àjíkí o. Ìbà fọ́lọ́run o Èdùmàrè. Moriba ò fàdáni wáyé. Moriba ò fàjò ní lọ. Ewúrẹ́ èèwọ̀ ńláka yóò sí mọ́lẹ̀ tìgbè lẹ́yìn mi ò yẹ kan bí ọgbẹ́ àdá yàbògì yéye ògùn mọ́jọ rí dàrẹ́ o. ẹ̀la ìwòrì ìkúnnú bá ìdẹ́kùn mi ìtàkùn ọrùn àgbè nígbàgbé dìde ẹ̀la ìwòrì. Ewúrẹ́ ìléyà. Ajé ọlọ́kùn ṣẹṣẹrẹ ni ọ̀pá ajá funfun lẹ́ni ní ẹ̀yin ọmọ ènìyàn kí ló dé tẹ́ ẹ máa ń fẹ́ jẹ níbi tẹ́ ẹ bá ṣe sí ó yẹ gbàgbà mi lẹ́nu. ewọ ìjẹkújẹ ìṣèṣù ní kankan àbí wèrè ni ọ ni ajé ọlọ́kùn ṣẹ̀rí ajé yìí yóò bá délé torí mo múra mo mú jẹ ńlá parò ké mo múra mo mú jẹ ńlá parò ké bá parò bá fojú kó lóko òkòkò ní pàwọ̀gbẹ́ ọ̀pọ̀ kòkò wọ̀gbẹ́ ni èmi mọ̀ sọ bẹ́ẹ̀ èèwọ̀ wẹ̀wẹ̀ ajé ọba ndélé ajé olókùn ṣèbí ajé. Ajagunmalè o Ajagunmalè. Ajagunmalè o Ajagunmalè. Ojú wo lẹ̀ látọ̀run láyé ṣe ayé ló lọ Ajagunmalè. Bàbá ni a mú alákàtúntò lórí ewé àtẹ̀wé àmọ́ ẹ̀bẹ̀ wẹ́rẹ́. Ká máa rọ̀ gidigba lálẹ́ odò àdódò àmọ́ ìbodò sàn. Ǹjẹ́ ká mọ́ ọmọ láàrin ìlú? Ọmọ ọlọ́run àdásọ borí àmọ́ sí eégún jẹ́. Òró làkóso awo. Òró làkóso awo. Èrùgàlẹ̀ kò dìbí ọkọ̀ níyà wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúrúgúrú bí dirogun. Ewọ̀ ìdàrọ́ nírè alágbẹ̀dẹ. Èmi ni wọ́n rẹ̀ yín yín. Ewọ̀. Ọmọbìnrin náà tún. Ìdúró gbọ̀ngbọ̀n là ń fọmọ ọlọ́fọ́dọ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ là ń fọmọ ọlọ́fọ́lọ́ àpamọ́dọ́ àpamọ́lọ́ náà ń dún gbàkóró. Ọ̀kàkà òkìkí tí kaniláyà nígbà gbogbo àrásán nílé tí gbó ti dùn mí tìtìtì. Mo ti ṣe ìyàwó. Ó ṣe bí mo ti ní o ṣe. Ó jẹ àjà. Ìyàwó àmì ti lọ. Olórí là ló ń pé. Ẹ ṣọ́kù òrì ni. Ló fi á lè kí ni. Mo rí yín ìyá wa ẹ dákun ifá kí wọ́n dín fún yín tí wọ́n ní pẹ́pẹ́sẹ́ o èmi mo gbúdọ̀ kọ́kọ́ kí yín nígbà ń bọ̀ ẹ rí kóde la ti ń bọ̀ kò yẹ kẹ́yìn ó mọ̀ sọ pé ẹ mọ̀ wúlẹ̀ o ẹ mọ̀ rọra. La ló ń pé kí ló dé gan-an ṣé tí mo wá wíhun tí wàá pọ̀ jẹ́nu mi lọ ni. Ìbéèrè ládé kàn bí. Bẹ́ẹ̀ni. La ló ń pé ṣé o pé o mọ̀ bí mo ṣe jẹ́ láàfin ni. Ẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bí elédùà
ibi òjù bí bá ṣe bẹ̀rù la bọ́mọ olórí ni olórí lèmi náà bọ́ọ̀ bá mọ̀ kọ́ lọ rèé náà. ẹ ǹlẹ́ o ìyá wa ẹ ǹlẹ́ o ẹ dákun akiri tó ti ṣe é dìjà ebi lá ló ń pè ní òlé kí yín èmi bí ṣe wà yìí wọ́n fi kíkí gbẹ̀mí yín kíkí ìnira ìran yín ọ̀run ẹ jàtijàti. gbìrìgbìrì láyídó gbìrìgbìrì láyí kòkó ìyí ayídó ká má má yí kòkó bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́ orúkọ yọ̀bẹ ènìyàn òun ṣe ni. ìyá mi olórí àgbà fẹnujẹ́ lásán ni mí pé èèyàn wá ń jẹ́ olórí àgbà láàfin ìyá wa o ǹlẹ́ bẹ́ẹ̀ ń wo kán máa ṣe pẹ́pẹ́ fún un kò sí yùn mọ́ ẹ̀yin ò sí ìwà kàn mí o ìyá mi ṣe rí láti ìgbà tí olórí kékeré ti dé lálóhùn pé àti gbàrún ní gbogbo ẹ ti di rúdurùdu àwọn ẹ̀ṣọ́ gan-an wọ́n fẹ́ lè mọ̀ rí mi fi láàfin. tó bẹ́ẹ̀ ni. ìyá mi ó jù bẹ́ẹ̀ lọ àṣẹ́yìn ò lè dáa tán kó mọ́ kù síbì kan gbogbo èbú ara mi pátá làwọn méjèèjì ti bá ń yọ jáde wọn ò sì ní wà kan báyìí téèyàn mú yangàn. ọ̀dà gbogbo ń tọ́ wá ni wọ́n ń ṣe ìpátá kí ni kábíyèsí sọ sí sọmọ sí. kábíyèsí bó lè ní ó ṣe tàkà pátápàpọ̀ ò ní mọ̀ sí bí n bẹ́ẹ̀ lè rojú àrè fún kábíyèsí bọ́n bẹ́ẹ̀ lè rojú ẹ̀bí èmi ní kábíyèsí ó tún dá lẹ́bi. ọ̀dà kí ló ti wá rí ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ó wà lè san fẹ́ san kápò dáná ìyá mi bí n bá ti lè rí nǹkan ṣe sí mò ní tọ̀yìn wá. ọ̀dà ọkọ mi àdùkẹ́ sórí ibi tọ́rọ̀ dé dúró ó ti dọjà sùúrù sósì rí sùúrù tó ń wò kì í pọ̀ ju àfi tí ọba ní tó sọwárí béèyàn bá lè rọ́jú tó lè ṣe sùúrù kúkú ṣòkúta ó jìnnà o kódà bí ò ṣe jẹ omi toro rẹ̀ ọ yàtọ̀ dákun ọkọ mi mo fi lédùn àbí ọ mo fọmú tó mu láyà mi bì ọ okùn tí mo fi kúnlẹ̀ lé ọ lórí mo fi bì ọ sórí téèyàn bá gba ẹ̀gbin mọ́ra kéèyàn ò lè débi tí ń lọ ni o ká dọ̀bálẹ̀ fàràrà kò ní á dìde àmọ́gà dákun ọkọ mi rọ́jú ṣe sùúrù. Sùúrù ayé nìrún mọ́lẹ̀ ń jẹ́kú ayé nìrún mọ́lẹ̀ ń jẹ́kú èmi àbẹ̀ ohun àjàyè kú ni ayé nìrún mọ́lẹ̀ ń jẹ́kú. olórí abẹ́wò. ó ẹ̀lẹ́ olórí àgbà. ìhàyìn ló wá tẹra sí bó o sì mọ̀ pé ojú ọjọ́ ti ń dúdú ó dáná fún kábíyèsí. ìyá wa o ẹ wò wọ́n ṣe o olódùmarè ló ní ẹ wí èmi àmọ̀ pọ̀jù ọjọ́ ti ń bora wọ́n tún dé o olórí àgbà ẹ tún dé o ẹ̀yin owó tó wòrò ẹ̀yin onísọnù ẹ̀yin oníwìkúwì kí n wàhálà yín gan-an ẹ dákun ifá kí ni wọ́n dín fèmí pèmí ni mo gbọ́dọ̀ mọ dáná oúnjẹ sí kábíyèsí ọjẹ tí mo ò dín fẹ́yìn kílé tí wọn sún àpẹẹrẹ rẹ̀ mọ́lẹ̀ fẹ́yìn o ṣé torí a ti ń pè yín lólórí àgbà lẹ́sọ̀rọ̀ yín di kan ẹ fẹ́ mọ jábẹ̀ ń bí bẹ́ẹ̀ bá ṣe tán tẹ́ ẹ mọ̀ pé kábíyèsí ọjẹ ẹ rèé dáná. olórí àbẹ̀wò olórí àgbà kí wọ́n á fọwọ́ tó wúrò láàrin èyí yìí kí ló dé. olórí là ló ń pé ó mọ̀ ṣeun bí mò ń sọ fún olórí àbẹ̀wò ni pé kó wá dáná fún kábíyèsí kò sáàbù tí ò tí ì bù mí tán. olórí àgbà ẹ̀yin náà kò kú bẹ́ẹ̀ ni
kí ló dé tó jó lórí àbẹ́ lọ ṣẹ̀ṣẹ̀ wá ń pè é pé kó wá lọ rè mọ́ dáná fún kábíyèsí kí ló sẹ́yìn tẹ́ ẹ̀ lè dáná fún kábíyèsí olórí ní olórí lòun náà olórí lèmi náà kò sẹ́ni tí ò lè bọ́ lé dáná kó dáná fọ́kọ ẹ̀ ẹ jẹ́ lọ rè kọ́ bí wọ́n ṣe mọ́ ṣe pẹ́pẹ́ fúrú ni ìyá yín ò lè ṣe tí wọ́n ilé ńlé ọkọ tí ò fi pẹ́ ńlé ọkọ. ó mọ̀ gan-an ó fẹnu họra káàtì ẹ̀yìn èyí ọmọ ẹrú lásán ò tiẹ̀ gbọ́n. èwo ni wọ́n tó ọjọ́ ọmọ olóyè ìlú. ẹ jù mí lẹ̀. kò lè dùn mí fún ọ. bíbá bẹ ní bá ti jó lójú kòkòrò ọmọ òun kọ́ ọmọ rẹ̀ jó lórí láàfin. bàbá mi olóyè ọ̀tún okòkò àkọ́kọ́ náà ń yé sẹgbẹ́ rẹ̀ ọkọ ló pa á pọ̀ ọ wá tó ń rán mi sílé. ó mọ̀ pé ìṣẹ́gbẹ́ mi ẹbí wà ló wá fẹ́ mi lọ́kọ ò bá àdàgbà kó o tóbi jù ń lọ ìwọ ló wá fẹ́ lọ́kọ. kábíyèsí ó gbọ́ ètò sọ yìí. ẹ wo bàbá tèmi lọ́kàn jùà ọkàn jùà. kí kábíyèsí ò tó gbọ́ èmi gángan bí ń ṣe wáyé wọ́n kọ́kọ́ dáṣẹ̀ rí àwọn ọ̀rẹ́ fún yín. àṣekà ibẹ̀ wọn mọ níwọ̀n ẹgbẹ̀fà ọjọ́ ẹ̀san ò lọ títí kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dùn ní adé á fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dùn fá. látàárọ̀ tí mo ti dé láti pàdé tí mo sì ní wọ́n bá ń pè wọ́n mo sì á lọ gbárí kílédé. kábíyèsí ẹ mọ́ bínú. èmi ló fẹ́ kún ìwà títa ni. àjàlá tá ń nà ẹ báwọn olórí yín náà ní ọwọ́ mi sùnsùnsùn ọpẹ ńlá gan. ọwọ́ ọ̀sùn sùnsùn wọn kí ọ̀la gan. èyí ti ṣe náà kí ló dé èmi ló dé bá ọ gan Àdùkẹ́ ṣé wọ́n nìkan ni. wọn èyí kọ́kọ́ fẹ̀yẹ̀ láàfin ni mo kọ́kọ́ fi ọ láàfin ni tó fi á di pé gbogbo àwọn tó kù tí mo fẹ́ lẹ́yìn rẹ̀ gbogbo wọn ni wọn mọ̀ wá wò ni wọn mọ̀ ń ṣe èyí ti ṣe. Adébùsù yìí lẹ́nu rẹ̀ sí mi. kóró gbá lẹ́nu ẹ̀ kóró gbá lẹ́nu ìpọ́n ńlá kan gbá ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. gbogbo ìtàn ọmọ ń ṣe kíkọ ọmọ sí kankan tẹ́tì mi di síbẹ̀ gbogbo bó ṣe lánàá ẹ pàgà tó ń bó dídí olóyè ìlú olóyè tèmi fi ilẹ̀kẹ̀ sí lọ́rùn ó sì lánàá ẹ pàgà ó ti bú. ṣé olórí tó wá bú bàbá rẹ̀ ṣó rò pé inú rẹ̀ ó dùn. wá gbọ́ ọba mọ̀ pé o fẹ́ rí dùnnú mi tó o fẹ́ rí ẹ̀rín lẹ́nu ọba sí ọ àjẹpọ̀ olórí tó o ṣẹ̀wọ̀n àfi kó o lọ bẹ̀bẹ̀ kó o rá bàbá wájú rẹ̀ kó o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. òní alágẹmọ kú sójú àrò ọ̀rọ̀ alágẹmọ kú sáàrò ọ̀tún alágẹmọ kú sáàrò ṣé bójú ò bá ti alágẹmọ ojú ò tálárò àbí sáwọn ọmọ òun parọ́ mọ́ ni. bẹ́ẹ̀ni irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n pamọ́ mi ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀ ọ̀tọ̀ ni tó ń rò fún kábíyèsí àmọ́ kò sẹ́ni kankan tó gbà mí gbọ́. mo kúkú gbà ọ́ gbọ́ ṣé bébì ni mo bí ọ ṣé ìnígi lóko ìwà ní mèso ẹ̀ ni mo mọ ohun tó lè ṣe àmọ́ ọkọ mi sórí kálàáfíà ò lè jọba ó ṣe ní tí kábíyèsí ni ò ṣe ni o. ó dòódì kò lè ṣeé ṣe kábíyèsí fẹ́ fi mí ṣẹ̀sìn kó gbaṣọ lára mi kémi ó lọ kúnlẹ̀ fáwọn olórí tó ń dé lẹ́yìn mi ìyá mi n ò lè ṣe. ó ṣe ọkọ mi ó torí tèmi ó ṣe torí yìí tí ẹ fẹ́ wàhálà fún ọ rárá bí tí wù tí mọ ó ṣe ni o. kẹ́nẹ̀ èmi kí n kúnlẹ̀ fáwọn olórí tó dé lẹ́yìn mi wọ́n yá kù tí wọn ò ní jí mọ́ láéláé. ó ti fi paranta wíìrì ṣé yẹn lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ iná kí wọ́n má pa jẹ ni. ìyá mi àjẹ́ ni mí oṣó ni mí èmèrè ni mí pẹ̀lú ẹnikẹ́ni tó bá gbéná wojú ẹkùn mi báyìí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò kábàámọ̀ pé kí ló ń wáyé fún títí tá yóò fi parẹ́ n ò ní í ṣe. ìkẹ́ ká dọ̀bálẹ̀ fárára kọ́mọ ni á dìde ńlẹ̀ tán ká mọ̀ gàtò ó sì dákun kó owó tèmi kó ṣe tí wọ́n ní o ṣe yìí. kàkà kíkí ni ń sakákù ẹkùn oníkálukú ó yà sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni n kò lè ṣe.
ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni n ò lè ṣe mo sọ̀hún kábíyèsí ẹ gbúdọ̀ sọ̀hún tó jò tọrọ nu ọ̀rọ̀ yìí ni ẹ jẹ́ ká pàyà àdìyàndì kí ìdílé mọ̀ pé tó ń ṣe ò dáa. ọ̀rọ̀ tó ń sọ òye mi dáadáa bóyá kó o bá ń là á mọ́lẹ̀. olórí àgbà ni mí bákàrí ìgbò ṣe kéré mọ tóun olórí rẹ mọ ní í ṣe èèyàn ò bá tóbi èèyàn ò bá dàgbà jù ń lọ èmi ló lórí wọn. ọ̀rọ̀ rán mi sí ẹni àbọ̀ ń pàṣẹ fún mi. olúwa mi àṣẹ bò n ò lè pàṣẹ o ta ni mí mébé ẹ mọ̀ pé tí ò bá ju olórí ìlú ó gbọ́dọ̀ ní làákàyè tó kúnná làákàyè yín o ẹ fi dáta sarán fásarán ẹ fi dáta sarán fásarán kábíyèsí o. Àdùkẹ́ ọmọ ń sọ pé n ò ní làákàyè tó nù ọ̀rọ̀ rẹ yé mi ó yé mi ibi ọ̀ ń bá a lọ gan-an ó yé mi wo ká so ajá mọ́lẹ̀ ká so ẹkùn mọ́lẹ̀ ká bá múrú ẹkùn ká ìlàjà lọ́wọ́ ọ̀rọ̀ tí ò ní lè wọ̀ ni kò lè ṣeé ṣe àṣẹ mi ló gbúdọ̀ lékè àṣẹ mi ló gbúdọ̀ gbọ́nú lé. kábíyèsí kò lè ṣeé ṣe ó dòódì. Àdùkẹ́ mo mọ̀ wà lórí ìdúró tó mọ̀ fi ń lọ ebi wọ́n jẹ́ ọmọ pé ọba ní mímọ́ ba lórí ohun gbogbo ni àṣẹ mi ló gbúdọ̀ ṣẹ ìwọ bóyá wọ́n lọ fẹ́ mi wọnú ààfin ni o bóyá mi ni o fẹ́ bá lákù rẹ wọnú ààfin ló ṣojú èmi rẹ. orí ẹni kì í dání. ọkọ mi ìfẹ́ òye lágbo ìwọ lọmọ olódò kan òkèrèrè ìwọ lọmọ olódò kan ọ̀tàràrà tó sàn wéréke tó sàn wéréke tó dẹ́ǹkùlé olúfẹ̀ tó dàbàtà tó dẹ́ǹkùlé adéláwẹ̀ tó dòkun oníkákẹ́ ò gbọ́dọ̀ bù múnú ilé baba tó bí ọlọ́mọ ìran àwọn alábàjá wọn ò gbọ́dọ̀ bù wẹ́sẹ̀ ṣé bó ní sọ̀bọ̀rọ̀ nìkan ni ó wẹ̀dùn náà gbé dákun ọkọ mi dúná ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni ṣé wọ́n wàá tó ọ bí kí n má sì tọrọ ọba ọ sọ ó ṣe jẹ́ àpè wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àrílé gbé dákun ṣe ń tí kábíyèsí ní kó o ṣe kó o mẹ́nu ayé kúrò lára dákun ọkọ mi. àní n ò lè ṣe é orí ni mí n ò lè dìrù láéláé tá a bá wá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ ni ó mọ̀ fi lélẹ̀. Àdùkẹ́ èmi mọ̀ pé orí ni ọ́ ò sì ní dìrù láéláé àmọ́ gbogbo èyí tí mò ń ṣe kọ́ ọmọ bá dìrù ni oyè làgbà máa wò ó Àdùkẹ́ mọ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu ọmọ ò ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu mo fi ṣẹ̀dá bàbá ńlá bàbá rẹ dùn dákun. ìyá mi ìṣẹ̀dá rẹ ni mo kúnlẹ̀ fún. tẹ́ ẹ sì mọ̀ pé n ò jẹ̀bi ọ̀rọ̀ yìí. bí mò ń sọ fún olórí àbẹ̀wò ni pé kó wá dáná fún kábíyèsí kò sí ẹ̀bùn tí ò tí ì bù mí tán. olórí àgbà ẹ̀yin náà kò kú bẹ́ẹ̀ ni kí ló dé tójú olórí àbẹ̀ lọ ṣẹ̀ṣẹ̀ wá ń pè é pé kó wá lọ rè mọ́ dáná fún kábíyèsí kí ló ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lè dáná fún kábíyèsí olórí ní olórí lòun náà olórí lèmi náà kò sẹ́ni tí ò lè bọ́ lé dáná kó dáná fọ́kọ ẹ̀ ẹ jẹ́ lọ rè kọ́ bí wọ́n ṣe mọ́ ṣe pẹ́pẹ́ fúrú ni ìyá yín ò lè ṣe tí wọ́n ilé ńlé ọkọ tí ò fi pẹ́ ńlé ọkọ. mo kúkú mọ ọkọ mi mo mọ̀ pé ọ̀jẹ̀ bí wọn jẹ́ wọn máa bú mi ṣé búbú tán bú mi sọ ti so lára mi ni wo ọkọ mi jẹ́ wọn máa ṣe tiwọn bẹ́ẹ̀ ni èrè ó ṣe tó ní jálè bínú o báwọn ó ṣe mọ́ tiẹ̀ kò ní jẹ́ wọ́n mọ̀ wá wù jẹ́ àfìjà fẹ́lẹ́dùn àjà ká fọwọ́ lẹ́rán kẹ́lẹ́dùn àwùjá fún wa ó nìkan ló lè ṣèdájọ́ àfẹ́yìn pínran dákun ọkọ mi. kí n tún wá lọ kúnlẹ̀ fáwọn tó dé lẹ́yìn mi kí n wá lọ forí ẹ̀wà mi gúnlẹ̀ ń gbàgede. ìyá mi ìyànjẹ lílé ìyá mi ọ̀jẹ̀ dákun ọkọ mi dákun gbólóńgbò bá sùn bí ọ̀lẹ iṣẹ́ èròjà ní bá àmọ̀jẹ́ arọ́jú ṣe sùúrù kí ló gba ọjà olórí ní ti kábíyèsí wa ọkọ ìlú aláṣẹ ìkejì òrìṣà
ní tí wọ́n ní ó ṣe ni dandan ni ó sì gbọ́dọ̀ ṣe. kábíyèsí èpè méjì lórí ìtẹ́ kábíyèsí tó sì ń wò yìí àwọn láláṣẹ inú ààfin yìí o ààfin ní nǹkan sì kọ́ déédéé gbogbo olúwa ìpátá ni nǹkan tí wọ́n bá sì fẹ́ ńlá gbọ́dọ̀ bá wọn fẹ́ olórí ó yá kúnlẹ̀. èmi kí n kúnlẹ̀ fún Lálóhùn pé ìyàwó tó dé lẹ́yìn ẹ̀mẹ́ kò lè ṣeé ṣe. ẹ filẹ̀ bọ́ bá pọ̀ òun ò ní ṣe tí mo ní ó ṣe a jẹ́ pé ó jẹ́wọ́ ọmọ ọkọ nu èmi ló kù kẹ́yìn jẹ́wọ́ ọmọ àlè. wo bọ́ ọ bá ti mọ̀ pé ò lè kúnlẹ̀ lójú gbogbo òlu bí mo ṣe ní o ṣe kó bẹ̀bẹ̀ lọ́wọ́ ìyàwó rẹ̀ a jẹ́ pé wọn ò fẹ́ kẹ́fẹ́ ẹ mọ́ láàfẹ́ mi àtẹ̀wọ̀ èyí tó wù àtàbẹ́ tó mọ bíntín wọn ò gbọ́dọ̀ rí inú ààfin mọ́ kó o bọ́ ta. olówó orí mi ọ̀dà wọ́n ṣe. yóò ṣe yóò ṣe yóò ṣe ó yá. aya mi Ọlálóhùn pé mọ́ bínú sí mi àṣìṣe ni dákun aya mi mọ́ bínú. kò sí tí ò ṣẹlẹ̀ ọjọ́ ọmọ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé òní tú ọjà bẹ́ẹ̀ ti mọ́tò àṣẹ pa lórí àpò bàbá pàṣẹ lórí àpò ẹgbẹ́dùn mẹ́wàá àṣẹ mẹ́wàá rẹ lẹ́nu tí ó ti kọ́ ló ṣe wọ̀ agbẹ́dùn ọkọ̀ lù tiẹ̀ ní. mo ti ṣe ń tẹ́ ní kí n ṣe o àmọ́ ẹ tó bá ṣe ń tẹ́ nìkan ò ṣe rí ó di dandan kójú rẹ̀ rí ń tẹ́ nìkan ò rí rí ẹ̀dùn orí ìṣẹ̀ṣẹ̀ kò dò ẹni kí n wá kúnlẹ̀ fún ìyàwó tó dé lẹ́yìn mi kábíyèsí ọba adébùsù yìí àbọ̀nbọ̀. kábíyèsí kábíyèsí o kábíyèsí o èmi kábíyèsí o kábíyèsí ẹ dákun irọ́ ni ẹnu lásán ni kò sí nǹkan kan tẹ́ ẹ máa retí ẹ̀wọ̀n ìjánu ni ẹ má bìí ẹ dákun ẹ forí jì mí. àbí pé wọ́n bẹ̀rẹ̀ kábíyèsí ẹ̀jẹ̀ rẹ̀ kábíyèsí. gbìrìgbìrì là á kòkó ìyí ayídò ká má má yí kòkó bá a yí kòkó inú alámọ̀ àbàjẹ́ òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ni àárín rú èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣù pa lóró. Ajagunmalè o Ajagunmalè Ajagunmalè o Ajagunmalè àwòwọ́ ọlọ́run ò ìbá ìpìlẹ̀. lórí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátá kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ dénúdénú mo nífẹ̀ẹ́ lókàn àyà mi n ó fi òun ṣùlọ́kà n ó fi ọ gẹ́gẹ́ bí ìyàwó mo sì ṣèlérí fún ọ pé ìfẹ́ rẹ nìkan ni ó mọ lékè lókàn àyà mi ọ̀rọ̀ rẹ nìkan ni ó mọ dùn létí mi orúkọ rẹ nìkan ni ó mọ tẹnu mi jáde pẹ̀lú gbogbo tí Olódùmarè fún mi ni mo fi fẹ́ ọ wò torí omijé tí ń bẹ lójú ẹ tí mo fẹ́ nù ẹ tí n bá ti nù ẹ kù ìníjẹ́ kó omijé kankan jáde lójú rẹ mọ́ títí tá a fi padà lọ b'Olódùmarè kí o bọ̀. ta ló wá bá a gbé ẹ àná yóò tún bá a gbé èmi náà mo bá a gbé. ó bá ti má bá a gbé èmi náà ti gbà yàn kádàrá tèmi torí ẹni tí ò bá gba kádàrá yóò gbà kó dùn. ọkùnrin a sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́ bí n bá rí ọkùnrin bí mo réjò wọn ò ní kí ejò kó máa lọ wọn àmọ́kùnrin wọn lù ú pa. tó bá mi. ó tún jù bẹ́ẹ̀ lọ ìka ni wọ́n wọn ò ṣe nu ẹnu fún. bùsù yìí tèmi kò jẹ́ dánrú ẹ̀ wò
tó bẹ́ẹ̀ lè dánrú ẹ̀ wò pẹ̀lú mi lẹ́yìn ìgbà tí mo ti wà nínú ìbànújẹ́ ayérayé wọn ò jẹ́ ó sunkún láyé kó tún sunkún lọ́run. Jọ́ tí ọmọdé bá múlẹ̀ ó máa ń mọ̀. Báyìí kòkó inú alámọ̀ àbàjẹ́ òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú. Mo ní ṣépè fún ọ àmọ́ ṣá. Ajagun malé ajagun malé ẹgbẹ́ nu yín dákẹ́ ẹ wò kẹ̀kẹ́ wọlé òní lè ráyè mọ́. Akínwédé. Ó ti dákẹ́. Ó ti dákẹ́. Ó dákẹ́. Ó dákẹ́. Kábíyèsí sẹ̀ tí ò dárí jù báyìí. Ayé kan mi lẹ́yìn ọkàn o. Odidi ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ayé mú mi. Yé! Kí wọ́n fàárí mi náà fi gan-an. Olórí Àdùkẹ́ ò sì ṣàánú mi. Kì máa ṣe náà tó pọ̀ tó bẹ́ẹ̀ bí yẹ̀yẹ́ lásán péré mo ṣe ó sì gbọ́ ọmọ méjì lẹ́ẹ̀kan náà. Lẹ́mi tí wò pé mo ti jọ lórí wọn tún jẹyọ ọba bó pẹ́ bóyá Àdùkẹ́ pa mí o. Àdùkẹ́ bọ́lá lóní ọjà fún ọlọ́rọ̀ lọ́sàn-án nírọ̀lẹ́ òní jẹ́. Ajagunmalé o Ajagunmalé Ajagunmalé o Ajagunmalé àwòwọ́n ọlọ́run ò ìbá ìbílẹ̀. Gbìrìgbìrì láyídó gbìrìgbìrì láyí kòkó ìyí ayídó ká mọ̀mọ́ yí kòkó báyí kòkó inú alámọ̀ àbàjẹ́ òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó
kó má ṣe dóṣù pa lóró. wọ́n ní ẹni tá a bá fẹ̀yìn dì ká mọ dídùn ọsàn kíkan ló fún mi. Àdùkẹ́. wọ́n ní ẹ ń bá ní kí làá ṣe làá ṣe fún. torí o ti gun kiri kọjá ìwé. o ti họ́bò. ìwọ o sì mú ẹ̀jẹ̀ pupa o fínú o wá mú ìtọ́ funfun o sàn ìta ṣeré. ìwọ ọ̀gì tí ń bá fẹ̀yìntì àṣé gbogbo ara rẹ̀ ẹ̀gún ló kún fún bẹ́ẹ̀ ló ní kànú tó èmi ni mo ṣe fún ọ. ẹ máa wo kíní burúkú yìí o ọ̀fẹ́ pàrún ni o bá ò fẹ́ kẹ́lòmí ò jọba mọ́ lẹ́yìn tèmi nídìílé ti tèmi àbí ọ̀fẹ́ láàrán ọ̀fẹ́ lórí adé kankan irọ́ ló wá pa kò ní rí bẹ́ẹ̀ torí bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú ìyá rẹ̀ náà sì gbọ́ngbọ́n ṣẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ni. èmi mo ṣe ládùn bí mo ṣe tọ́jú rẹ̀ tó Àdùkẹ́ ládùn bí mo ṣe fìfẹ́ hàn sí ọ tó Àdùkẹ́ ṣe ń ṣe ló fèkà sínú tó wá ń pètè ẹ̀rín ó fẹ̀jẹ̀ ẹnu wá tutọ́ funfun jáde ó sì sọ́njọ́ náà wá láàfúrà ẹ̀bọ́ sọ. kábíyèsí n ò mọ nǹkan kan ń pa rẹ̀ n ò lọ́wọ́ sí ń tán ni mo ṣe yìí. àjẹ́ tó bá fẹ́ pọmọjẹ wọn láàní rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀ àjẹ́ tiẹ̀ pọmọjẹ á sì rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀. bẹ́ẹ̀ni ó tiẹ̀ fojú wọn. mo wá gbọ́ Àdùkẹ́ o. kábíyèsí. àṣẹ ló bá pa ọba ìdábàá ọba ni mí mo bọ́ lórí ohun gbogbo. kábíyèsí. ẹ̀yẹ́ sọ. kábíyèsí o. ẹ má Àdùkẹ́ ẹ tì í lọ́pọ̀pọ̀n ẹ tì í bẹ́ẹ̀yàn lásán ẹ bá tì í bẹ́ẹ̀ ń gbé ọ̀já mọ́ kankan ẹ tì í lọ sẹ́yìn odi ìlú àtòun àtìyá rẹ̀ ẹ wá bu yẹ pẹ̀lú yìí ẹ bù láwọn méjèèjì lọ́wọ́ sìn wọ́n lọ ó túmọ̀ sí pé eégún wọn ò tún gbọ́dọ̀ ṣẹ́yọ mọ́lẹ̀ yìí títí ayé fún àbàdà wọn ò tún gbọ́dọ̀ rí ọmọ ìdájọ́ mi nu. eégún wọn gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ gba ọmọdé bó sì yẹ kó rí. bìrìbìrì àwò wọn lọ́rùn Ajagunmọ́lẹ̀. ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí ibà ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́ òbírí ayé bolẹ̀ dúdú bí aró òbírí ayé bolẹ̀ bìrìbìrì àwò wọn lọ́rùn Ajagunmọ́lẹ̀. olóòótọ́ tí ń bẹ láyé kan kò pógun mọ́ ṣèkàṣèkà ibẹ̀ wọn mọ́ níwọ̀n ẹgbẹ̀fà ọjọ́ ẹ̀san ò lọ títí kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dunni adíá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dun fá ǹjẹ́ o gbogbo ohun tó bá ń dùn mí o ìwọ̀n máa rò forí mi o èèyàn ní ọ̀dàlẹ̀ orí ẹni kì í dání. Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀ Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀ bójú wolẹ̀ látọ̀run òkò táyé ṣe ayédógó lọ Ajagunmọ́lẹ̀. Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀ Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀
bójú wọlé látọ̀run ògo táyé ṣe ayédógó lọ Ajagunmọ́lẹ̀. ṣe rere má ṣe kà wúwo jẹ́ ṣe rere rere ṣe rere má ṣe kà wúwo jẹ́ ṣe rere rere àgbẹ̀ kan onígbìn ẹ̀fọ́ kó lọ kálákálá àgbẹ̀ kan onígbìn ẹ̀fọ́ kó lọ kálákálá ohun tó bá ṣe àwí ó ṣe dọmọdọmọ ni ohun tó bá ṣe àwí ó ṣe dọmọdọmọ ni bógun bá jẹ lọ àdọ́gbọ̀n àjẹwálé ìyá ogun ọdún jọ̀wọ́ ò fẹ́lifẹ́li yẹ̀wà ọwọ́ rẹ̀ wò. ẹ wo ìyá mi lọ́mọ́ ọ lọ bó mọ́ ọ jẹ́jẹ́ tètè máa lọ wo sórí mọ̀ gbọ́ farabalẹ̀ gbọ́ mi o ó dàbí ìpàpẹ̀rẹ̀ tí mò ń rí ó dàbí pé ìlú òfin bẹ́ẹ̀ jìnnà sí ibi tá a wà yìí náà. mo ti ń rápẹ̀rẹ̀ rẹ̀ nítorí já tètè múra sí rìn nù o bọ́lẹ̀dù àbá ní ká débẹ̀ bọ́n bá gbà wá tọwọ́ tẹsẹ̀ ká mọ̀ bá wọn gbé déédéé bí wọ́n bá sì gbà wá tọwọ́ tẹsẹ̀ á tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa àmọ́ tí gbọ́dọ̀ sinmi. wo ààyè sí mi ò tí ì yọ o. kíni mọ̀dáràn kí lè léyìí mọ̀dáràn kíni. Àdùkẹ́ sórí tó kó a sí báyìí sórí wàhálà tó dà sínú agbádá wa báyìí Àdùkẹ́ wọn lórí ọ̀kẹ́rẹ́ kókó láwọn bàbá wí fọmọ ẹni àgbọ́ gbogbo ohun tí mo rí jọ́ kìíní àná tí mo fi dàbọ̀ fífẹ́ ìwà àtọmọkùnrin rẹ̀ torí mo ti wò pé bó bá níwájú ó ṣeé ṣe kó mọ̀ lẹ́yìn mo wí gbaná ìfẹ́ rúbọ̀ lójú ó sì ti fẹ́nu mo kígbe títí mo dábọ̀ sùúrù mo ní kó ṣe sùúrù kó rọ́jú sórí ibi tá a jọba ní ayé ara wa dé báyìí o Àdùkẹ́ tó ti rí ibi tá a bá ní ayé ara wa dé. wọ́n lé akónú lù nísìn wọ́n ní àfìlú lẹ̀ nírètí pé bàbá ti rìn gbèrègbèrè tá a bá délùú mi ó ṣeé ṣe kárẹ̀ tí ó ṣàánú wa tí ó gbà wá lé ṣé pẹ̀lú ipò tó wà yìí láàárẹ̀ tí ó gbà wá sínú ilé tó ṣeé ṣe fún mi kémi ó wá fi ọ́ lẹ́nu rúpò tó wà yìí Àdùkẹ́ ikú ọmọ nípa ìtàlẹ̀ Olódùmarè mo fẹ́ kó tèmi gbà báyìí mo fẹ́ ro tèmi fún báyìí ikú ọmọ nípa ìtàlẹ̀ Àdùkẹ́. Àbí ẹ má bínú sí mi. Àdùkẹ́ má sunkún mọ́ èmi náà sunkún mọ́ Olódùà àtọ̀dá wa kò ní gbàgbé wa yóò jarọ́ náà báyọ̀ tó ti gbọ́ wò ó dàbí pé mo rí omi kan lọ́nà bẹ́ẹ̀ jẹ́ lọ wò bóyá tábà débẹ̀ á rí omi ká fi ẹ̀fí wẹ̀ ká wẹ̀ díẹ̀ tábà wẹ̀ ká mú mi ká tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa ká mọ bí orí ń bọ́rùn rè mò ń bá ní ọmọ sunkún mọ́ Musa ti dákẹ́ mo ti sọ fún ọ pé mo ti dákẹ́ àní ọmọ sunkún ní ọmọ sunkún ẹ̀yìn náà sá sunkún mọ́ bọ̀. Ẹ̀gbà mi o!
Bílé bá dá, bílé bá dá, bílé bá dá o, èmi rẹ la ó jọ kọrin ìfẹ́ o, bílé bá dá. Bùsúyì olólùfẹ́ mi. Ẹni bí ọkàn o mọ̀ jẹ́ nǹkan ọ̀jẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo nǹkan tó lè dùn máa dálé ayé lọ. Sórí bí ẹyẹ ọ̀kín bó ṣe dá yàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ pátápátá bẹ́ẹ̀ ni ìfẹ́ rẹ̀ ṣe rí lókàn àyà mi bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe dá yàtọ̀ pátápátá ní gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀. ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n parọ́ ń ṣe nífẹ̀ẹ́ rẹ̀ mọ̀ ń dáná. Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ jọjọ́ ìfẹ́ wa ò ní dòbí. Àṣẹ. Ìfẹ́ wa ò ní kú. Àṣẹ. Ìfẹ́ wa ò ní ṣá. Àṣẹ. Ìfẹ́ wa ò ní tí. Àṣẹ. Ìfẹ́ òfò tó lónìí náà dúró náà ìwọ ọmọkùnrin yìí sọ àmọ́ pé tó ń wá nídìí àkọsùn ó rí nídìí ewúrà dúró náà wọ́n bí sóni mẹ́ta ni ṣé dandan wọ́n fi fẹ́ yàwó ni wọ́n ní wọ́n fọmọ mi fún ọ wọ́n ní ẹwẹ́ ń tọ́ lẹ́yìn tó dáa ká fọmọ fún abúké ń yọjú bí ìgànnà pẹ̀yìn ló pé ni. Kí ni òórògùn ìkúnlẹ̀ sórí wọlé tí lápá ń tiẹ̀ ṣọ́bọ̀ pé mo ti wí fún ọ sórí tó bá náà ní gbọ́n tí mò ń sọ fún ọ ọ̀rìn tí ń fi ojú rẹ̀ rí ìsọmọlẹ́kùnrin kí ló sọ kí ló ṣe kí ni tó bá ti bí ọ̀dà jẹ́ tó kófìrí rẹ̀ nù lé gbogbo ara ní ọmọ tá ẹ mọ̀ nà. Bàbá ẹ káàbọ̀ bó wà lára. Ẹ ti ń balẹ̀ nígbà tẹ́ ẹ ti dọ́dọ̀ tèmi ajagun náà láǹ tètè gbórí orírun ọ̀rọ̀ rẹ ti di ìrọ̀rùn àmọ́ ibi tí ó wá kù sí ni pé ọkọ rẹ fojú kó nǹkan ni tó sì rí tó fojú kó tí ìbá ṣe pé àwọn àjẹsára tí ń bẹ lára tiẹ̀ náà ó ṣeé ṣe kẹlẹ́rùn ó ti tù. Bàbá kí wàá ní ṣíṣe báyìí. Kò ṣàìṣe bàbá ti róbìnrin tó lè bá gbẹ́ bọ́
ẹbọ ẹ̀yìn kété torí pé ẹ̀yìn kété lọ́fọ̀ ọ̀sẹ̀ bàbá tí lóbìnrin tó bá lè gbé lọ inú gbá gbọ́mọlà ikú ti yẹ̀ lórí ẹ̀nu. bàbá ẹ̀yin náà mọ̀ pé ò ní ìyá kò lẹ́gbẹ̀ẹ́ obìnrin bẹ́ẹ̀ ni kò lábúrò obìnrin. ibi ewu wà nù ọ bàbá ti rí yìí kò sí dá lẹ sí o. àmọ́ bàbá ẹ dákun bàbá tiẹ̀ wà rẹ̀ tó bá lóun ó bá gbé lọ ẹ dákun sí òsèlú kankan bẹ́ẹ̀. ewu ẹ̀wẹ̀ kò séwu ebi gbọ́ agbọ́mọlà lápè ìwọ níbi agbọ́mọlà ti gbọmọ pa ni bó bá ti tẹ̀ lófin àti ìlànà kò sábúrú. ẹ ṣé wọn ò lè bá gbé ni. èsì ẹ̀wẹ̀ ebi ìyàwó rẹ̀ ni ọ́. bẹ́ẹ̀ni. gẹ́rẹ́ tó bá ti ń gbé kalẹ̀ báyìí nígbà agbọ́mọlà kété lò náà dìde ní ààyè. bàbá jọ̀ọ́ Ajagunmalé Olúwo àkọ́dá ayé Ajagunmalé Olúwo àjíkí o ìbáṣọ Ọlọ́run o Èdùmàrè. Ajagunmalé Olúwo àkọ́dá ayé Ajagunmalé Olúwo àjíkí o ìbáṣọ Ọlọ́run o Èdùmàrè. Ẹ̀jẹ̀ rẹ̀ kí ló ṣe ọ́? Mo dáràn. Kí là ń mú báyìí o? Adùkẹ́ bó ló ti jẹ́? Ẹ̀jẹ̀ rẹ̀ kí ló lè ṣẹlẹ̀ o? Kí ló lè ṣẹlẹ̀ o? Ẹ̀jẹ̀ rẹ̀ Bùsúyì sọ lóyún ni ẹ. Ó wà ní oyún. Elédùà. Bàbá kí ló dé? Ẹ bá ti wí fún mi. Ẹ bá ti wí fún mi kó díwọ́ di sẹ́nu. Èmi ò mọ̀ pé ó ń sọ fún mi pé àfẹ́sọ́nà mi ń bẹ nínú oyún. Mọ̀rànmọ̀ràn tẹ gbé gbàgede mọ iye ẹja nù búdò. Ẹdún bàbá ṣé béèyàn bá lóyún kò gbọdọ̀ wọnú gbó agbọmọlà ni. Ìṣẹ̀lẹ̀ burúkú lélẹ́yìí. Ẹdún náà bàbá béèyàn bá gbóyún wọn bẹ̀ kí ni yóò rẹ̀ jẹ́ àbí. Ó ṣeé ṣe. Kí ni iṣẹ́ bàbá? Ó ṣeé ṣe kí ni? Kí ni ó ṣe kí ni? Ó ṣeé ṣe kó má lè gbọ́ pa gbọ́pọ̀ mọ́. Kó lè má lè bímọ mọ́.
Àdùkẹ́ orí ẹkún ló ṣe wà ó ti tó dákẹ́ ẹkún má sunkún mọ́ má fẹ́ kún hàn rẹ̀ lé mọ́. Ó ní mọ́ sunkún mọ́ ẹgbẹ́ mi ò ti wá bàjẹ́ báyìí wọn ò lè gbọ́ pa wọn ò lè gbọ́ pọ̀ ìyá mi gbọ́dọ̀ gbé léyìí wọ́n sì sọ fún mi o èmi ni mo gbọ́ orí ìfẹ́ rẹ mo fi dàgbà ayérayé báyìí àní wọ́n wá rán tèmi fún báyìí. Àdùkẹ́ òtítọ́ Àdùkẹ́ wò lórí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátá kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ dénúdénú mo nífẹ̀ẹ́ dókàn àyà mi n ó fi ọ́n ṣùlọ́kà n ó fi ọ́ gẹ́gẹ́ bí ìyàwó mi mo sì ṣèlérí fún ọ pé ìfẹ́ rẹ nìkan ni ó mọ lékè lókàn àyà mi ọ̀rọ̀ rẹ nìkan ni ó mọ dùn létí mi ọkọ rẹ nìkan ni ó mọ tẹnu mi jáde pẹ̀lú gbogbo ohun tí Olódùmarè fún mi ni mo fi fẹ́ ọ wò torí omijé tí ń bẹ lójú ẹ tí mo fẹ́ nù ẹ tí n bá ti nù kù ìníjẹ́ kó omijé kankan jáde lójú rẹ mọ́ títí tá a fi padà lọ b'Elédùmarè kí o tán. Ajagunmalè o Ajagunmalè Ajagunmalè o Ajagunmalè àwò wọn lọ́rùn o ìbà ìpìlẹ̀. Ọmọ aráyé ilẹ̀ sọ̀rọ̀ ànádìbá mi èmi ibùsùn yìí nìkan lè wọgbó ìyá mi àwẹ̀lẹ̀ ó sì kìlọ̀ fún mi títí èmi ní kò gbọ́. Ìyá mi àwẹ̀lẹ̀ tó bá di lájùlé ọ̀run tá a bá tún túnra rí ìyá mi ẹ dáríjì mí. Àmọ́ ṣá Bùsúyì ó gba omijé lójú mi lórí àpèrè tó wà ìwọ náà ó sun ẹkún àsundà. Ìyá mi àwẹ̀lẹ̀ Àdùkẹ́ ọmọ Àwẹ̀lẹ̀ wọ́n bẹ̀rù. Èmi ní Àjàgùnmàlè olúwo òde ọ̀run. Mo wá láti wá ràn ọ́ lọ́wọ́. Mo ti rí gbogbo làálàá kókó rẹ lọ́rọ̀ ọmọ aráyé ṣe rí nù. Ọmọ aráyé lọ sọ gbádọ̀gún igbó ọ̀gùn òṣòlóko. Mo nírànlọ́wọ́ ńlá kan tí mo sì fún ọ tẹ̀lé mi ká lọ. Gbìrìgbìrì láàyè kòkó ìyí ayídò ká mọ̀mọ́ yí kòkó bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́ òkùnkùn ọyọ́mọ ènìyàn òun ṣe ní àárín irú èèyàn tó mọ̀ ṣe òkùnkùn
kó má ṣe dóṣù pa lóró. ìsìn rẹ tó sú ó ti tásìkò tí ọ̀rọ̀. kí ló ń wá lákàtà mi ní. láàrin ibo nínú ìlú mi tí wọ́n forí mi sọlẹ̀ sí ìkànnì ọ́ àṣẹwọ ni. ní kíni kí ló kàn ọ́nú gbogbo ilé tí mò ń dánwò yìí kí ló kàn ọ́nú gbogbo ohun tí mò ń ṣe yìí ní tí ò kàn ló fẹ́ jó mọ́ sẹ́wò mọ́ ọlá yìí o. ó kàn mí ju bẹ́ẹ̀ lọ ó ti sẹ́wò mọ́ ńlá ọgbọ́n ó ti gungi ó ti rékọjá ewé ó ti jó díndín màálùú ó ti dópin ẹran jíjẹ ìwọ àṣẹwọ ni ìwọ ló ń gbẹ́bọ sórí ìjókòó yìí kí gbogbo nǹkan kó lè jẹ́ tiẹ̀ irọ́ ló pa ẹ̀fún ti mú ọ lónìí èdè ti dì ọ́ onílọ́ọ̀kà. abájọ lára rẹ tí wọ́n fi gba ipò tó tọ́ sí ọ lọ́wọ́ rẹ. ìyún wá kàn ọ́ bákan méjì ni ojú ọwọ́ àtẹ̀yìn ọwọ́ òkè àtilẹ̀ níjọ́ ọ̀ràn mi jẹ tán nìran rẹ̀ gbà ọwọ́ bàbá mi wọ́n ti gboyè ìyún ọ̀kàn ọ́ onílọ́ọ̀kà. èmi ti wá mélé jẹ o kò sí ní tó ṣe mo ti gbẹ́ bọ́ọ̀lẹ̀ mo ti gbẹ́ bọ́ọ̀lẹ̀ nù ẹbọ sì ti fín ẹbọ ti dà. ẹbọ tó rò pé gbọ́dọ̀ ó fún ẹbọ òun rèé o ẹbọ rẹ rèé. a fún ọmọ gbó ó ṣe é tán lónìí ni wọ́n jọ mọ̀ yí pé obìnrin tó ju ọkùnrin lọ lòun wò wájú rẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ wa mú ìpín oró fífín ọ̀fàfà fífín ọwọ́ babaláwo báyìí nípa babaláwo ọwọ́ oníṣègùn nípa oníṣègùn ọ̀pá àtìlẹ́lẹ́bọlógún nípa ẹlẹ́bọlógún ẹnì kan ò ní gbójú títí kó ráyà lẹ̀mú láéláé ìwà fún wọn gbolo wá dí mi lọ́wọ́ ọṣẹ́ mi ilé ó yá bá pa. ẹ wọ ìfín adìrẹ dí gàgà adífun díye kó díye rẹ mọ́ ọ la gbogbo ohun tó ti ṣe pátápátá máa kà. gbogbo nǹkan làwọn èèyàn máa ń pọ́n lé ẹ dákun kí n mọ wá fẹ́yìn kí n mọ̀ sí ìṣe. ọba adébùsù yìí gbogbo ohun tó fi ń jẹ ọba pátá àgbésẹ́gbẹ́ kan lónìí o torí mi ò perí ọba ìwọ adébùsù yìí ni mò ń bá sọ̀rọ̀ gbogbo ohun tó wá fi ń ṣe agbára pátá látòní lọ odò mímọ́ ọ̀la. àṣẹ. gbogbo ọ̀rọ̀ tí olórí ọlá ló pé nìkan tó bá ti bá ọ sọ láàfin ó ní kó ọmọ tẹ̀lé o. ẹ̀yin èèyàn mi kí wàá ní ṣíṣe báyìí. àwọ̀ kò sí ṣe kankan o ìyàwó ọba ni ẹlọ́kọ̀ọ́ kan. ìyàwó ọba ni kí ni tó jẹ́ pé láàfin gan ó ṣẹ̀ṣì kúrò ń bẹ̀ ni. jẹ́jẹ́ jáde olódò bá. ó ti kú ẹ gbọ́ nǹkan kí lẹ tí ì gbọ́ ẹ fẹ́ kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàfin Ajagunmalè o Ajagunmalè Ajagunmalè o Ajagunmalè àwòwọ́n ọlọ́run ò ìbá ìpìlẹ̀. gbìrìgbìrì láyídó gbìrìgbìrì láyí kòkó ìyí ayídó ká má má yí kòkó bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́ òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ni àárín ru èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣù pa lóró. Ajagunmalè o Ajagunmalè Ajagunmalè o Ajagunmalè àwòwọ́n ọlọ́run ò ìbá ìpìlẹ̀.
ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí ìgbà ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́ obìnrin ayé bolẹ̀ dúdú bí aró obìnrin ayé bolẹ̀ bìrìbìrì àwòrán lọ́rùn Ajagunmọ́lẹ̀. ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí ìgbà ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́ obìnrin ayé bolẹ̀ dúdú bí aró obìnrin ayé bolẹ̀ bìrì. bẹ́ẹ̀ni àfi kó yá ṣàwárí rẹ̀ torí ẹni tẹ́lẹ̀dùmarè tó kọ́ mọ́ látọ̀run wa náà. bí mo bá ń jẹun nǹkan ni mo rí mo bá ṣèèṣì ìfẹ̀gbẹ́lélẹ̀ tí mo sùn wọ́n ní mo ń lálàárí olúwawo náà sì jẹ́ ń gbádùn ọlá fi kí n wá orí látìgbà náà ni mo ti ń wá ọ dákun mo nífẹ̀ẹ́ rẹ ni mo fẹ́ kó bá ń délé. kò wùn mí kí n bẹ́ níyàn ṣe mọ́ ọmọ ènìyàn àwọn la sọ̀rọ̀ àná di bá mi kò ju mo tó mọ́ mo ti finú wénú rí tí wọ́n fún mi ní ìwọ́jẹ mo ti gbẹ́kẹ̀lé èèyàn rí tọ́mọ èèyàn dà mí mo ti ní láyé fábàdà n ò ní bọ́mọ ènìyàn ṣe mọ́. má wí bẹ́ẹ̀ mọ́ torí bàbá ní ká díjú kẹ́ni burúkú kọjá ẹni yóò ṣèṣì yọ bàrìn téèyàn ò ní mọ̀ mo fẹ́ kó jáya lọ́dẹ̀ mi ni ìlérí mo sì ń ṣe fún ọ yìí ìní jẹ́ ọ kábàámọ̀ pọ̀ jáya lọ́dẹ̀ mi. ìlérí. bẹ́ẹ̀ni. Ọ̀dẹ́bùnmi ibi abá ètò dé ohun ẹyọ kan ṣoṣo ló kù fún ọ báyìí. bó o bá ti lè rí òróǹro ẹbọra ló bá tán. òróǹro ẹbọra ẹni tí ń wá orí ahun tí ń wẹ́dọ̀ ahun odidi ahun ní ọ̀rọ̀ ahun bó ni wọ́n sì rí òróǹro ẹbọra. àbí tó o bá tún lè rí irun orí rẹ̀ òun láàpò pọ̀ mọ́ gbogbo ètò tó ti ń bẹ ńlẹ̀ tó è jẹ àṣìjẹ wá gbọ́ Ọ̀dẹ́bùnmi bọ́ ọ bá ẹ lè jẹ àṣìjẹ ìtàn Elédùmarè nìkan òun ni ó lágbára jù lọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mo wí fún ọ Ọ̀dẹ́bùnmi kódà àrò ni mọ̀jà kò lágbára tó ọmọ lórílẹ̀ èèpẹ̀ ó sì di ọjọ́ bọ́ ọ bá sọ fún Elédùmarè wípé ò ń bọ̀ wá kó o tó kú. àmọ́ pé kí tó ni gbọ́ o ibi abáde yìí àìtẹsẹ̀ bodò ká tún kégbe òtútù kó sáà ń padà ń bẹ̀ mọ́ o. mo rí ọ náà. awo òróǹro ẹ̀bùrà irun orí abàmì èèyàn. béèyàn bá fẹ́ kí n sùn tí n ò ní jí lọ́jọ́ méjì fún ọjọ́ mẹ́ta òun ni kó nítọ̀hún sun àgbàdo ní agbègbè ibi tí mo bá wà. tá a bá wá rẹ́ni tó fẹ́ kí n padà sọ́dọ̀ Elédùà òun ni kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó gérun orí mi torí bẹ́ẹ̀ làṣírí agbára mi wà.
òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní ẹ ṣeun. arìnrú èèyàn tó mọ̀ sí òkùnkùn tó mọ̀ ṣe dóṣù pa lóró. bẹ́ẹ̀ sì sí bára sáré ó dé ìṣẹ̀dá ló dé ìlú náà dé. ìwọ náà ń bọ̀ wá padà wá dúpẹ́ fún mi. bẹ́ẹ̀ bá sì dàgbà bẹ́ẹ̀ bá rí bàbá ìwọ́n tẹ́yìn ní ṣe o tó sì ti gbogbo àwọn ọmọ yín pátá náà ó tún mọ̀ sí dáadáa fún ẹ ṣe o. kí àrùn máa dáadáa fún mi dáadáa. kí àrùn wọlé báyìí. ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí ìgbà ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ lórí àmọ́ obìnrin ayé bolẹ̀ dúdú bí aró obìnrin ayé bolẹ̀ kò gbúdọ̀ kálẹ̀ o. ẹ ṣe mo dúpẹ́ o àgbà ò ní tán o. Ọdẹ́bùnmi àṣẹ ni ibi ní ọ́. babawo babawo babawo. Àdùkẹ́ ìwọ pa èèyàn torí kíni. mo pa. ọ wà tẹ̀lé. irọ́ ló pa. èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. máa gbọ́ ẹni tí ó tẹ̀lé nínú èmi àbí wọ. ẹ̀rọ fòdò ni mi wò ní bẹ́ẹ̀rì wọ̀ bọ́bá kọ̀lá kọ̀lá bọ́bá kọ̀lá akọ̀lá ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrẹ́ ojú ọ̀nà wá wo ìtàlà bẹ́wẹ́ ajílété pé òde làá fajílété pé sí lọ oko làgbẹ́ bá kùkùté oko làgbẹ́ fi kùkùté sí lọ kákó tó gbọ́kú ẹ̀dán ọ̀dẹ́yìn Òṣùgbó. irọ́ ló pa gbẹ́nu ọ̀rẹ́ sọ̀hún ìwọ ti gbàgbé ni agbójú omi ní ntúfà ìgbín ọ̀sọ̀rọ̀ kó gbókùn sọ́rùn dọ́indọ́in agbójú omi ní ntúfà àpáǹkù rú ẹṣin nírìn òwò ọjà àpò ẹṣin nírìn gidigbi gidigbi wọ̀lú ìwọ Ọdẹ́bùnmi àṣẹ tó ṣe wà nù rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní wọ. ọmọ pẹ́ ni ọba ní a máa jẹun yóò jẹ tiẹ̀ là kọ́kọ́ dàpọ̀ mo ti dá tiẹ̀ pọ̀ ìṣẹ̀dá rẹ wà ní òkòkò yìí. irọ́ ló pa. ọmọ ènìyàn. ó ní ó fẹ́ padà sí àárín àwọn ọmọ ẹ̀dá ènìyàn ó ló fẹ́ padà sáàárín àwọn ọmọ adarí irun mo yọ̀ǹda rẹ ṣùgbọ́n ṣọ́ra ọmọ fi inú rẹ hàn ẹnì kankan lórí ilẹ̀ ayé mọ́ torí tó o bá kábàámọ̀ ní ìgbà ìkejì ó ṣeé ṣe kó o má rí ojú rere mi mọ́ mo yọ̀ǹda rẹ o. Ajagunmalè olúwo di ọ̀run yóò mọ̀ bá ọ lọ. èé ṣe tí ọmọ ènìyàn rí báyìí ẹbọra ìwìn inú igbó ẹranko ó sàn jọ ọmọ ènìyàn lọ. kèéta tẹ̀m̀bẹ̀lẹ̀kún inú ọmọ ènìyàn ló ń gbé. Elédùmarè o Ajagunmalè olúwo òde ọ̀run ó wá bójú wolẹ̀ kó o táyé ṣe. ọmọ aráyé. èmi ni Ajagunmalè olúwo òde ọ̀run. Ọlọ́run o Ajagunmalè. olóòótọ́ tí ń bẹ láyé kan kò pógun mọ́ ṣèkàṣèkà ibẹ̀ wọn mọ́ níwọ̀n ẹgbẹ̀fà ọjọ́ ẹ̀san ò lọ títí kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dunni adíá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dun fá ǹjẹ́ o gbogbo ohun tó bá ń dùn mí o ìwọ̀n máa rò forí mi o èèyàn ní ọ̀dàlẹ̀ orí ẹni kì í dání. Ajagunmalè o Ajagunmalè Ajagunmalè o Ajagunmalè bó
bójú wọlẹ̀ látọ̀run ògo táyé ṣe ayédógó lọ Ajagunmọ́lẹ̀. Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀ Ajagunmọ́lẹ̀ o Ajagunmọ́lẹ̀ bójú wọlẹ̀ látọ̀run ògo táyé ṣe ayédógó lọ Ajagunmọ́lẹ̀. ṣe rere má ṣe kà wúwo jẹ́ ṣe rere rere ṣe rere má ṣe kà ó jẹ́ ṣe rere rere àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ o kó lọ kálákálá àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ kó lọ kálákálá ohun tó bá ṣe àwí ó ṣe dọmọ ni ohun tó bá ṣe àwí ó ṣe dọmọ ni bógún bá jẹ lọ àdọ́gbọ̀n àjẹwálé ìyàn ogún ọdún ń jówọ́ ò fẹ́lifẹ́li yẹ̀wà ọwọ́ rẹ̀ wò ọmọ ènìyàn.